ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe pẹ́pẹ́pẹ́ lówó ń sàrán o àtẹ̀pẹ́ ńlẹ̀ṣẹ̀ ń tẹ̀ náà onírántí ọjọ́ ní búṣẹ́gbò nífọ̀dún eléyìí ṣàṣe mọ́ ìgbà rẹ̀ títí dùn nínú ayé adániwáyò níjó kan ó gbó kó tọ́ o Àbẹ̀bí Adé kò gbójúra wọn bàbá tó bí ọlọ́mọ lọ màmá Ajíbọ́lá o máa mọ lálẹ́kẹ̀ màmá Abdulwaris Ọláníyì màmá Abdulrokib màmá Rọ̀ṣídàtù ọmọláradùn ní tí sọjọ́ bí lónìí o aláṣẹ olùdarí Àbẹ̀bí 69 beauty hub ni mò ń pè rí lọ́wọ́ òpó ọdún òpó àṣeyẹ tó ní tó bá onílé ayé bẹ́tẹ̀ bá ń jábóyè bá wù ú o àjẹ́ Naomi Aminatu Adéjọkẹ́ lónìí mo kí ọ ó ní mo kí ọ ó ní kí ọ bí ológun ẹ̀rọ Àbẹ̀bí Adé o ó ní kí ọ bí ọlọ́gbọ̀n wọ̀ ọ̀fà ó ní mo kí ọ ní méje mẹ́jọ ó ní òní ní sọjọ́ bí rẹ kórìjọ pẹ́ láyé ó ní fọdún eléyìí ṣàṣe mọ́ Àbẹ̀bí ò ní rántí ọjọ́ ní búṣẹ́kùn bíbẹ̀ ló mọ bẹ̀ràn ọbẹ̀ níbẹ̀ ṣọ́ àtẹlẹsẹ̀ àti mọ́ ọbẹ̀ náà Àbẹ̀bí Adé o ọmọ Táyé lólú o ọmọ òbí ń jà ọmọ Tápà lè pé ọmọ Olú ló bí sí o ọmọ rẹ kò yáyò ẹ̀sọ́ mi yẹ Tápà máa fárọ̀ dáná kulikuli tìmí kẹsẹ̀ kí n bèrò mi ro kun tìmí kẹsẹ̀ kí n bèrò mi rọ̀ ọ̀sà tìmí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kí n bèrò mi ro gòdò olè bẹ́ẹ̀ lobìnrin àgànkẹ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ omi kan bẹ nílé yìí o omi yàmí àgàn omi bá a bá jí kájọ máa bára wa lágbàmí òbí ara lòdò olóńrè ọmọ aláró tí ni mí ti ń lẹ̀sìn ẹ̀sọ́ mi yẹ Tápà ọmọ afámùsèlú Tápà mo lò gòdò mo yá mú wọlé ọ̀ya èrò tẹ̀ǹgbẹ̀wò gbọ́dọ̀ wẹ̀yìn wo èèyàn tó bá wẹ̀yìn wo wéré olúwarẹ̀ ò gbọ́dọ̀ wí nílé agbégunu kì í gbowó béèyàn bá gbowó olúwarẹ̀ ò ní gbégunu ọmọ eléégún gogoro tí ò gbọ́dọ̀ jó lábẹ́ ọ̀dàn oríṣi Tápà mẹ́ta níbẹ̀ ọ̀tọ̀ ní Tápà tí ń tarú ọ̀tọ̀ ní Tápà tí ń tẹja ọ̀tọ̀ tún ní Tápà tí ń gbégunu àfíjù Tápà ní gbégunu gbogbo yàn rẹ tó bá yan Tápà lálẹ́ wọn sinmi agbada torí wá túbá àlùbọ́sà túbá ìpàǹtòrò àtúbà ijó Tápà mo lè jó ọwẹ́ Tápà mo lè gbà bó bá di bínú Tápà wọn ò ní lè dúró òbí ń já nìyàn ọmọ alúlẹ́gọ ọmọ agbẹ́ kan yàgòrí ẹ̀sìn mẹ́kọ̀ ajílẹ̀jọ́ ọmọ òye ìwọ̀kà eegun àánú mi ní ihò ọmọ òye ìwọ̀kà ọlọ́pàá dàṣẹ mẹ́kọ̀ọ́ dání bẹ́ẹ̀ bá mẹ́kọ̀ọ́ dání ẹ lọ rèrè ìkúrú sí ọmọ àfìrú náà lẹ́ni gbàlẹ̀ náà mọ kókè àwọn bàbá tó bí ọlọ́mọ Àbẹ̀bí Adé o tí bàbá yín bá fi gbóṣẹ́lẹ̀ wọn sọ gbẹ̀dì ìgboro wọn sọ dẹ̀dẹ̀ pírímù ọmọ dáadáa kó àdá san kò títí àdá òrèrè wo kò jẹ àdá jìyà akọ bí ẹni tí ó bá kọ gbélé àdá tó kó dé àdá sùn ń pọnran gandan ijó àánú mi ti délé ayé òjàlè rí ojú olóko ni wọ́n ti mú àánú mi ìyẹn ò bọ́ka rẹ ìyẹn àbára funfun ọkà abára mi ní jọjọ wọn ò ní dúró kí wọ́n fi lé ọba ọ̀pọ̀n dàhán ni wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n fi lé ọ̀pọ̀n dàhán nìyàn bí wọ́n bá kun lé àánú mi ní dúdú wọ́n pọ̀ dẹ̀dẹ̀ rẹ̀ ní funfun ẹ̀sọ́ mi ẹ̀ Tápà ọmọ afárọ̀ dáná kulikuli Àbẹ̀bí Adé ó sọdún ọdún nìyí ò ní fọdún eléyìí ṣàṣemọ́ bí lílọ bíbọ̀ rẹ̀ ó ní bọ́ọ̀mù aráyé nínú lílọ bíbọ̀ rẹ̀ ó ní bọ́ọ̀mù aráyé nínú iṣẹ́ ọ̀wọ́ rẹ̀ ó ní iṣẹ́ mọ́ lọ́wọ́ ó ní mọ́ sáré ìwọ ọmọ lọ́lẹ́lẹ́ dùmarè ìwọ bá a ṣe ìṣàmọ́ ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe happy birthday to you o.